ọ̀rẹ́ mi, mo sáré pé lẹ́nu ọjọ́ mẹ́ta yín sí ọ bí kò tú àṣírí aláṣírí tó wà lọ́wọ́ rẹ̀. Wọ́n tú torí bọ́ọ̀ bá tú àṣírí tiẹ̀ náà bọ̀. Bọ́ọ̀ bá gbìyànjú kó tú àṣírí aláṣírí tó fi pamọ́ sí ọ lọ, àṣírí tiẹ̀ náà ò lè bò. Torí abanijẹ́ bọ́ọ̀ bá ṣọ́ra, tó o bá ṣọ́ra rẹ̀, ìgbàkúùgbà tó o bá dẹ́kun àti banijẹ́ báyìí láwà bẹ̀rẹ̀ sí ní bà ọ́ náà jẹ́, wá wà bọ́ ọ jẹ́ kanlẹ̀. So yóò dá àṣírí tá a fi sí ọ lọ́wọ́ wọ́n tú síbi tí ó léwu tí ẹ̀ mọ́ tú rárá. Bọ́ọ̀ bá tú ó léwu fún ọ, ó léwu fọ́jọ́ iwájú rẹ, kódà ó léwu fún ìṣerere rẹ, torí àṣírí tiẹ̀ náà ò lè bò. Ẹni bá tú àṣírí aláṣírí síta, àṣírí tiẹ̀ náà ò lè bò. Elédùmarè sì ní bá àṣírí ẹ̀dá. Ṣùgbọ́n bọ́ọ̀ bá gbìyànjú pé ó tú àṣírí ẹnìkan síbi kan, ẹjẹ́ tó tú àṣírí tiẹ̀ náà ta gbangba ni, kódà kò ní ṣe é fa sọ́wọ́. Yóò dá kó pàṣírí aláṣírí mọ́, káṣírí tiẹ̀ náà lè bá a bò. Ire o.